ato en to ko buji si wo opportunity ati ma se job legba titi mo o se bi lodun ibi mo gbe nse legba titi ni gba yen lo ti pe mi le de re iko mo oluwa mo pe le aye mi wa ti e mu mi ran ninu ninu aye ninu oluwa mo pe le aye mi wa ti e mu mi ran ninu ninu aye aye ku fun inu ni bi ni atare kereke kereke aye ku fun iwa ipa ati eri eri mo fun oluwa se pe le mi je ke mi ora e Fumi lowo Oluwa dakun dun mi ninu ran mi lowo ti ma sakoba ta fun kopi ninu egbe mi ki soro yo fanda position ti mo ba wa ojo wo loju Omi lowo Oluwa dakun dun mi ninu Omi lowo ki ma sakoba ta fun kopi ninu egbe mi ki soro yo fanda position ti mo ba wa ojo won loju Oru eni ti o ba lowo ki gbe pe o mi lo Oluwa dakun ta mi lo le ma wa da mi bi kesari tinu iwe bible se ni o se ranko aya ti jo to ko jaye si waju ibo lowo ba ba teni Adase ni umo iba ofodo umo Iba fomo ne o iba falagba Iba mama pelu baba o Ibo sole o pelu aje Iba fun afa o pelu pasito Adawe lesiko amale Ema jojo re mi baba talimo Ibolo won baba o patano o batini Oba lojo gbogbo Olorun ma fi mi le ni gba kon emi ni koko wa la o ati to ta to re mi baba ni wale Alala o da yan morin eye Alala o da yan morin bi mo papa bi mo gbese keke orin Esokolo gbe esokolo gbe kesokolo murin wa gbegbe agbe wa ba wa Eyi to ba ku lai agbegbe wa Eyi to ba ku lai agbegbe wa o Alawo ni boju eyi bi o ti e ko gba orin gbegbe agbe wa ba wa aye gbegbe agbe wa ba wa o agbara ojo gori pade awa agbara ojo gori pade awa ajawe ni le owo to gori awo loye awo loye ko le o awo loye ko le awo pelu mo ibola o suleman o mi ala o gbogbo ti ma se le ni mo fi lewo lowo ma lowo iwo ni o ba mi se wo le ni mi mi o le da se tori pe it's not by power wa lo a ne kunle
It's by grace, le mona baba rogiba. Agbara Olorun won ba ni. Ise mi mo wa se baba ni wale. Alagbawa Olorun mi. Alagbawa Olorun mi. Olorun ma ti soro ero lori. Alagbawa Olorun mi. Gbogbo nkan Olorun mu le ma de baba ni wale. Ti sentale ni Olawa negunle. Hello me ibi to ti se Olorun ba ti fun se bo ba ro nu na da ko tara mo ni ko tun ma dupe fo Olorun baba ni wale opolopo no ni bo se ju be lo Olorun ba o fi ke won igba mo bere re fuji lojo si won bi mi alawa de kunle ilo wa de di fuji baba to bi e lobo bo ti ojo lorin ni apala lo ko sulemon oni ati baba baba e to je prampa kini wo wa de bi fuji sulemon oni mo ni mi okorin nitori anybody o baba ni wale Olorun lo pe mi o ala o ati pe mi o fi gba kon ni lokan la wa de gure ma ni ba pe ma korin lo ma korin jeun ala omo fe jalufa laye mi ni sumo ko jalufa to nte ye pe ala omo ni ba ni mo fe je wose wu mi n gba yan ni yan sule mo na mi eda loro nu ma ba ma lo nse lo fi je pori mi akoko ti ma koko ko laye mi ibi laye lati ko di baba ni mo lati korin lọjọ ohun baba ni wale ka to pabe ka to dorin aji sari sulemon mi wa se kori aji sari lori fuji na ba wale yi lo ba sa ba mi ti mo bi sa so ori ferebe nitori abdu wasiu ni alaji wasiu mi mu eseji omo alaja to pe mi o igba mo bere alawa edegun le ma ni ba lojo si igba yan ma lo opportunity lati tori sesoju titi sulemon mi speaker kan bayi speaker kan bayi laarin meji titi iyen ni bi apa lo baba ni wale moto a ma koja ti e a ma lu a ma bo ti moto ba n bo ero to n jo won a ya fun moto sulemon mi ibe yen lati raye practicalize ability iyẹn nìkan lọ opportunity ta ni ta fi ń tẹra mọ àlàwọ adékúnlé máa ní ìbànújọ ká lọ ká má pawó oníṣẹ máa léwà kiri sulemon náà mi ìpè tẹ bá fẹ ṣe òní ẹ mọwó tẹ ti jẹ wá nígbà yẹn ẹgbọ́ ta wá la fẹ́ lọ bá ṣe ẹbí tó sọ fún ẹ pé ká máa ṣeré àbí tọ̀rẹ́ tó sọ pé ká máa ṣeré sáwọn aláfẹ́ lọ́ba kọ fún ọ lówó
kabi san pe se sule mo na mi sugbon olorun ba to ni ise to ran mi negunle oduro si mi o baba ta le mo nigba ye eni ba sun goji o goji e eni ba sun goji o ra goji o ra ta ba ki woro eni ba sun goji o goji e eni ba sun goji o ra goji o ra ko wa ko hun la la o o ba orin eni ba sun goji o goji o eni ba sun goji o ra goji o ra Sugbon isin ori ma ti yato lasiko ori buji ti yato en to ko buji sin wo opportunity ati ma se jump lagba titi mo o sebi lodun ibi mo gbe nsere lagba titi nigba yen lati pe mi lede re iko mo ba ba ni wale la la ro lo ya la gara wo ibe ni kabiyesi oba ade tuti to payele nigba yen won jo mu aje no ti ri mi sule mo na mi no ti ri ki wa se re ko ti ade kunle lo fi je pe ala ti tera mo ni a mo pa igba tolohun bo wa o to n bo wa to ma jise elomi to ko fuji alohun oro owo mu awa ya lo a ti fuji sile o olohun oba alabani se o ba pa ni wale not ever but awe ah la ma di ba o mo ti se re ko da ti ri di ke sa de kunle 1 decade zadun mewa 2nd decade 20 years 3 decades 30 years but it knows how far la wa de kule ma ni ba se ri ki o isawe sule mo na mi le ni a de kule mo dupe fọlọwọ baba ba de wale mi o ki se lowo mi o de ki se talika o fun mi lowo olumọ dakun fun mi ninu Lọ́wọ́ kí lọ́sà pé bàtà, kúkọ́ ẹkúlé nínú ẹgbẹ́ mi kì í sọ̀rọ̀ ló fàdá. Òṣìṣọ́ tí mo bá wà, ó jọ wọ́n lójú. Ṣé nínú ẹgbẹ́ mi ni ò sọ̀rọ̀ ló fàdá ni? Ṣé òṣìṣọ́ tí mo wà, ṣé ò jọ wọ́n lójú? Àdúrà ló ń gbà bàbà tàlí mọ́ o. Mo máa dúpẹ́ lọ́hùn o. Ìdí ọpẹ́ mi pọ̀ o. Ọ̀kan tẹ̀wù lóró tó ṣe pé mi o. Omo kò tútù jáde nínú gbígbẹ́ o. Torí bàbá mi olówó. Mọ̀mísí tó bí mi ò lówó. Àsìkò ọ̀lídé tó yẹ kọ́ fi ní àkàwé. Gbàjọ là ń bá máa máa tà kiri. Mo kiri mọ́ín-mọ́ín, mo kiri ẹní, mo kiri gari, mo kiri atẹ́kiri. Àlàwé ẹlẹ́kúnlé gbogbo ẹ ni mo bá màmá mi ṣe sùlé mọ́nà. Àwọn ọmọ olówó, àwọn ọmọ olówó kì í ṣe ẹbẹ bàbá ní wàlẹ̀ wọn ń jáde ní ilé wọn. Àṣé nígbà yẹn gbèsè ń jí aṣọ lọ́wọ́ ń bá ó fẹ́ kí n ní mọ rẹpẹtẹ ni. Orí títì ni mo ti jogún gbogbo làákàrẹ bàbá ní wàlẹ̀. Wo bàjẹ́ ń tọ́ ẹ àwọn ọmọ olówó kan tó wá. Àwọn ọmọ mi àlàwé ẹnikúnlé mo máa ń jẹ oyin wọn pé tó bá nù ẹ léwe tó bá délé tó bá sọ màánù ẹ wo máa padà síbẹ̀ ni o bàbá ní wálé.
ise pe mo ko won ni pata la wa de mo fe kon pon ni kun le ma de ba mi o o se ti wa si ma gbo bi mo se wi ibi te yan lo ese o de be lo joko ibi si mo lo mo si mi o ti de be ala o ala wa ne kun le sugbon mo ma de be lo joko Ika kon si mu wa lomo ne awon ton mo mi wa lomo lowo ni Ba me lowo ba be lowo Lo bi ya to si won ironi Lo to mi o le pe won ta le ka o baba de wale tori pe owo sa na fi ran mi lelewe Lo to ba si e kawe gba yen ka jade to je pa drop out Ki se pe ko won ka jade sule mo na mi owo ni o si sugbo Ngba t'Olorun gba adura mi Tashiri mi ti mbo baba de wale mo ran won lowo lati ran ra mi lowo dekunle liu sham kole de imolo iyen ilu london na lawo nitori pe wo mi alawo ma ti ma mi owo ni o si we saji olohun ba ti gba adura e o ale kun pe gba adura o ohun la tun fe tori e lo fi dabi pe laarin gbogbo awon temi gbogbo mi o si sa o kere ni o tobi ni E ma ri mi nbe sule mo na mi ala o Ile kun le temi Sisi lo ma wa kun le o baba de ta lo mere mi eni bayi e je wole e je so to ba wa Nitori pe ta ba duro ti ra wa ala wa ne kun le Awa na loju ma ti to ba do la ma di ba o baba ro ki ba Lo fa sababu lo je ka jo ma se po de kun le mo fele yi mo fi so fa won to je colleague mi to ku ta jo je contemporary alawo mi ma de ba mi mo mo pe ma nse sugo e dara mo ni e si la fun e je wale in ton ba fe je kon so te ba le se alawa ne kun le ni ko pada wa e ba won ro igba to ba ti bo si e je ajo ran alawo alawa de mi ma de ba mi baba de wale ilo mo ba wa sibi sugbon we seji in ti mo se yi mo fi nda si t'Olorun ni in to ma je wa je le aye iwo na mo ni ko ma pa pe o bo se lo elomi won bo le o awon elomi won bo le o ma gori e ti to ko so pa ko nu oni ke lo kan ni e lo struggle fun ara yin iwo na elomi won bo le o O ma debe, jo ma debe, ma so pe ti won ba o, baba de wale. Roti bi to ti bo wa, mo le ma de ba o, baba de wale. Papa ji ni ta wa ni, awo sonu. Awa ndupe fọlọwọ ba, ala o mi ma de ba mi o, we saji, oni n ba o ndupe. Lawo gbogbo awon ololufe ti won bi won to file won sile, ton ba wa da si, ti won so pe, we saji ba o. Wa si u ba o, e wo awọn kan de nbe won ma so pe o la won ti won a lo wo won awọn set awọn bayi la nba se e jowo e ma se be mo e jo eyin ni o ti da kuko akuko o tun ti bi mo awọn ton duro ti wa latano titi de ni ala o mi ma de ba mi o gbagbe won ton ba ti dago won mo wa o mo wa Alawa de ma de ma de gune Mo ma ki won kun le ma de ba e se Gbogbo yin ololufe te duro oju oni si Omo teyin na adagba wa sori re Awo mo teyin na adagba wa sori re O ti ti asile gbode ni eleni Olorun lo gbo to ni tohun o Bẹ́sẹ̀ wáyé ilẹ̀ ti ṣú ẹlòmí ó yẹ kó ti máa sùn nínú ẹ̀ ṣùgbọ́n torí pé ẹgbẹ́ dúró ti wà sílé mọ́nà mi ilẹ̀ ṣe dúró àti tó wá náwó àti tí ò wá náwó àti tó wá wò wá sílé mọ́nà mi gbogbo yín ẹ ṣe àá ò lè dá ṣe tí ò bá sí yín kò sáwà náà bá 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 lè mú.
omi lowo oluwa dakun omi ninu omi lowo ki lo sa ko ba sa fuko mi ninu eta mi iso ro yo fanda o si so ti mo ba wa ejo won loju gbogbo musician tó ń bẹ níbi mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe ẹkọ àdúrà sí o tí alájí wá sí omi ìwé ṣẹjí ọmọ alájà ọlọ́run ò ní fiyinlẹ̀ ọlọ́run ò ní gbàgbé ẹ̀yìn gan ṣe ti rí ẹ̀yìn lẹ́ ní ká gbìyànjú ìgbìyànjú náà rẹ̀ o torí ọlọ́run ọba ẹni tí ò báyìí ni alẹ́ omi máa dé bá mi ẹni kò lọ ní ẹwọ́ la pé ẹ̀yìn ilẹ̀ ránṣẹ́ pé kò lọ jíṣẹ́ ó ti ṣe báyìí sílé mọ́nà mi yíniyíni kẹ́ni ṣe mí ní bàbá déwálé mo kọrin gan máa dìbà o nígbà kan aláwo ó ní nínú eré bó ṣe ìdí ẹkúnlé mo máa ṣàlẹ̀ amúdúlé láàyè o ọlọ́run ti ṣe mí lóníṣẹ́ ti ṣe mí lóníṣẹ́ lọ́jọ́ bí mo ṣe ń kọrin bẹ́ẹ̀ náà ló ń jó lójú àwọn fans mi lójú àwọn fans mi kò só lórí tó lè tọwọ́ máa láyé o ìyẹn gangan dẹ̀ ní inspiration mi o mo ní ìyẹn gangan ní inspiration mi bórí bàtà kókó sílé mọ́nà wọn tù ú ọmọdékúnlé débi bá ń pa láyé o bàbá ọkùn bẹ́kùn bá ń kú lọ ní gbò ajá kọ́ ní ìyún ṣe ń sà fún un ẹjẹ́ ń padà síbẹ̀. tí ó bá sí yín tí mo ṣe rẹ́kọ́dù tí wọ́n pè mí tán ní wọ́n gbowó tí mo rí gọbọ tí wọ́n san tí mo jáde lójú dídì tí mo pé màlánà play màlánà play mo tọ́ tẹlifíṣàn màlánà ń wò yìí mo tọ́ rédíò màlánà ń gbọ́ yìí orí mi awú aláwọ adékúnlé máa tún jókòó sí kọrọ yàrá mi máa tún dúpẹ́ bọ́ lọ́wọ́ ọba máa tún ṣáàdúrà fáwọn tèmi máa tún mú báírò máa tún mú ìwé máa tún kọ́ mi rẹpẹtẹpẹ yìí tí mo tún máa ṣe yìí ó tún gbọ́dọ̀ tún léèjì tó tún wà lẹ́yìn lọ bàbá ọgbọ́n nítorí kí ni nítorí pé èyí lè jẹ́ orí bẹ́ẹ̀ tí mo bá ṣe tẹ́ bàbá mi pọ̀ tẹ́ bàbá mi jó mi máa máa rò ó lọ́kàn mi ni àbí mi ò ṣe dáadáa ni irú nǹkan báyìí ó lè fa depression bàbá déwálé fẹ́ tó bá ń kọrin ẹ wo passport máa jáde onídàbà wọn tó rò mí. ọjà mọ sọpọ kékeré pólíṣì ó pọ small pólíṣì ó pọ yóò bá yáyí wà láàyè. àtijọ́ ọmọ tí ń bá bọ̀ sílẹ̀ aláwọ̀ máa dìbà o ọlọ́run ló dúró sí ní ó ṣe ọlọ́run òbójú mi yẹ. bọ́lá máa lè ó pọ̀ máa ń jábọ̀ sí. obìnrin mi sọ̀tà lẹ́nu ìgbà kan lèmi sábẹ́ gádà o ìgbà kan lèmi súnú mọ́tò ìgbà kan lèmi súnlẹ̀ àbọ̀kù kò sọ́hun tèmi ló jẹ lójú yìí ni mo ṣe ń pakọ́ lé fún bàbá mi o lójú yìí ni mo ṣe ń pakọ́ lé fún bàbá mi o torí bàbá wọn tó rò nígbò ó lè jẹ fún un ló bá yá inú àlá yìí. ìbújì sí ìyàtọ̀ o ẹni tó kọ bújì sí wo l'opportunity àti máa ṣe jump lẹ́gbẹ́ títí mọ́ o ṣèbí lọ́dún ọ̀hún ibi mo gbé ń ṣeré lọ́gbà títì nígbà yẹn lọ́ ti pè mí lédè rẹ ìkọ́mọ́ bàbá níwálé làárọ̀ lọ́ọ̀yà lágbára wúwo ìbẹ̀ ní kábíyèsí ọba adétutù tó payé lẹ̀ nígbà yẹn wọ́n jọ mú ajé lọ́ ti rí mi sílẹ̀ mọ́nà mi iná ti ní kí wọ́n ṣe rẹ kò dé adékúnlé. ló fi jẹ́ pé aláti tẹramọ́ ni
amọ̀ pa ìgbà tó.